me. Forgive me. Dáríjì mi. Forgive me. Dáríjì mi. Forgive me. Sọ fún. Tell God. Sọ fún. Tell God. Mi ò fẹ́ tọrọ. I don't want to beg. Mi ò fẹ́ wojú ìyànjẹ. I don't want to look for people. Mo fẹ́ pẹ̀lú Mọ́tí Bílíọ̀nìà. I want the part of Mọ́tí Bílíọ̀nìà. Mo fẹ́ pẹ̀lú Mọ́tí Bílíọ̀nìà. I want the part of Mọ́tí Bílíọ̀nìà. Mo fẹ́ pẹ̀lú Mọ́tí Bílíọ̀nìà. I want to be part of Mọ́tí Bílíọ̀nìà. Mo fẹ́ pẹ̀lú Mọ́tí Bílíọ̀nìà. I want to be part of Mọ́tí Bílíọ̀nìà. Orílẹ̀-èdè yìí. This nation. Mo fẹ́ pẹ̀lú kan nínú àwọn ọlọ́lá. I want to be one of them. Mo fẹ́ kó kìkì mi ó kàn. One of the Bílíọ̀nìà. Mo fẹ́ kó kìkì mi ó kàn. I want my name to be. Mo fẹ́ kó ogo mi ó tàn. To be multiplied. Mo fẹ́ kí ogo mi ó tàn. My glory must shine. Mo fẹ́ kí ọlá mi ó tàn. I don't want to beg. Mi fẹ́ wojú yàn jẹ. I don't want to look for people. Mi fẹ́ wojú yàn mu. I don't want to look for people to eat. Mi fẹ́ wojú yàn mu. To eat. Mo fẹ́ kó ṣe tèmi láṣepé. Do it for me, God. Ṣe tèmi láṣepé. Do it complete for me. Bẹ̀rẹ̀ sí máa Ọlọ́run sọ. Continue to talk to God. Bẹ̀rẹ̀ sí sọ fún. Talk to God. Ọlọ́run. God. Fìmọ́lẹ̀ wọ ògo mi rí. Look the light. Gbogbo ògo mi tó kù púpọ̀. Shine my glory that darkness has covered. Gbogbo ògo mi tí èèmọ́ bò. Glory that darkness has covered. Gbogbo ẹyọ mi tí ire bò. The joy that darkness has covered. Gbogbo ògo mi tí èèmọ́ bò. That uncleanness has covered. Ire mi tí è Bobby Tomoda Sibet. Shine your light on me. Bobby Tomoda Sibet. Shine your light on me. Bobby Tomoda Sibet. Shine your light on me. Yara Samata. Yara Samata. Yara Samata. Say it once again. Yara Samata. Say it once again. Yara Samata. Yara Samata. Yara Samata. Yara Samata. Yara Samata. Yara Samata. So fun. Say God. Obi Dodo. Obadile. Ogo mi tebe lowo. My glory. Ola mi tebe lowo. Give unto me. My prosperity. Ogo mi tebe lowo. My money give unto me. Ire mi tebe lowo. My joy give unto me. Ayọ mi tẹ̀mí lọ́wọ́. My joy give unto me. Ibùkún mi tẹ̀mí lọ́wọ́. My blessing give unto me. Ibùkún mi tẹ̀mí lọ́wọ́. My joy give unto me. Àlàáfíà mi tẹ̀mí lọ́wọ́. My good health don just give unto me. Ẹ̀mí gígùn mi tẹ̀mí lọ́wọ́. Long life give unto me. Àlàáfíà mi tẹ̀mí lọ́wọ́. Prosperity give unto me. Mo gbọ́dọ̀ rí tèmi gbà. I must receive my own. Mo gbọ́dọ̀ rí tèmi gbà. I must receive my own. Mo gbọ́dọ̀ rí tèmi gbà. I must receive my own. Mo gbọ́dọ̀ ṣaláìní. I must not lie. Ọ̀nà tó ti dí kọ́là. Ọ̀nà tó dí kọ́là.
Kankan. Do it quickly. Jesus, Oluwawa. Amen. Jesus, Oluwawa. Amen. Jesus, Oluwawa. Amen. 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 In Jesus' name. Jehovah. Holy. Jesus Christ. Holy. Michael Mimo. Holy. Ha. Papa Toro, Papa Bile, wo osho fanisha. Kabi esilaba. Olorun, Olorun Ebada. Kabi esi. Olorun Benet Abosi. Kabi esi. Olorun Eso Ajalekoko. Kabi esi. Olorun Abiasi. Kabi esi. Ha, Olorun Salako. Olorun Sobo Wale, Olorun Moses Ota. Olorun Aina. Baba. Baba. Akoko to fun lati sise. Yes. Ha. Ha. Papa, Kabi esi. Nibi kibi ta nti e awon omo re mo. Maja. Nibi kibi ti e su so won mo. Maja, maja, maja. Nibi kibi ti aye so won mo. Maja, Oluwa tu, Oluwa. Ha. Oluwa tu, Oluwa tu. Mo fi akoko itu won le, Oluwa ma tu won le. Amen. Ah. Ha. Ah. Ah. Ha. Bi batme wa foju. Bo ma le ri anu nlagba. O ni Jesu omo David shanu fun mi. Bene. Ha. Bo ni gbogbo isoro. Yet the tell me, what about
Mon chopin, merci pour mon chopin. Amen. Ah, papa, il t'a mis moi. Ah, bien sûr. Oh, bah, y'a l'autre, l'autre, moi. Toro, on dit chè. Oh, t'es bien, mon joko. Yes. Toro, n'est qu'à fichelle. Mon ha, qui ne fait ma dje. Eh, le nom sang, chè, on t'en a raï. Ah, la vérité est bâtie. Si c'est l'instant, on est by force fire, by fire. Fichelle. À quoi si elle est non? Papa, on chauffe à Wipe. Alors qu'on est à faire l'eau. Puis on va tchater du tout. Puis on va tchater. On va faire un peu de ceci. Merci, chez toi, il y a un moment. Mon fait ma testimony. Amen. Mon fait ma mori du testimony. Amen. On doit dire mon cher. Amen. Ha! Je suis là. Yes. Mon dieu, mon père, sorrow. Ben, il est là. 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 Yes. Ah, merci pour go to tout faire au là. Amen. On doit pas go to tout jade. Amen. On doit pas go to tout jade. Amen. On doit pas y aller tout jade. Amen. On dit le Sunday à Coco. Yes. Non, je suis Kewa. Yes. Oh, bah, je. Et mi personnellement, ma gbe oga. Yes. Bo ba se emi bi enikan ma yin ologo. Ben Oluwa. Ti mo si mo pe o le se. Ben. Be si se nu aye won. Amen. Be si se nu aye won. Amen. Bibi ba fi ogun kun. Bibi ba lo si de ada o se. Bibi ba ni o ti mo tola. Oh my God, il est au pépino au chauffeur. Oh my God, il est au pépino. Merci mon ami, comment est-ce que tu as dit? Amen. Ah. Oh non. Bon, ma chère. Il est au Jumati. Bon, ma chère. Il est au Jumati. Yes. Tori mi lendo mi. Yes. Mi o ni baba mi ti ba san oba. Mi o leni ti ba tono. Ire to ti se. Ire to le se. Mo ni bere si ni se. Amen. Mama ko ti se temi. Mama ko le se temi. Mama mama. Awon ile yen o gbadun pe body morning.